gẹrẹsẹ dẹríàmù Abíọ́lá lọpẹ wá o onísọlá olóríkì akọni lọrẹ bá ń kíkọ ṣẹlẹ̀ rí akọni lókè Ìbàdàn kẹ́yìn ó ṣe sẹ́nitọ̀ kó ṣe gómìnà kó tún wá jọba bẹ́ẹ̀ náà ni ọba mi òkè tọ́kàlí àrùsáyé adániwáyé ṣebó ni náà ni lọ́sẹ̀ tí Efunsetan ní wúrà yálòdélẹ̀ Ìbàdàn àrítọ́gẹ̀rẹsẹ̀ ìdẹ́rìàmù olùsẹ̀dẹ̀ẹ̀kì ṣebí ló ṣe nírọ̀rùn ó ní akọni obìnrin tí wọ́n fún ní oyè mọ́gàjì nílẹ̀ Ìbàdàn nílẹ̀ Olúyọ̀lé ọba mi òkè lọ́kàtí àrùsáyé nísàlẹ̀ òsì ọgbàdì Olúbàdàn débẹ̀ ni ó náà ló tún wá ṣe alálẹ̀ Ìbàdàn náà ló ṣe ti ọmọ àrùsá ọmọ olùpọ̀ aláìlú nẹ̀kú oríire ọba tó wọ̀lú òòsà ìwọ́rọ́kọ́ ti dáná rú àròwọ̀pọ̀ ti dọ̀bẹ̀ ẹnu Adewolu ọmọ nísìkú roko bébí ìwọ ni lọ́rẹ́yìn ọ̀tá lé ọ̀tá òde àdáni wáyé kọ́dá èmi sì sọ̀lá olóríkì akọni Saheed Abíọ́lá Mágàjí Efunsetan àti gbogbo ẹbí Efunsetan wọ́n ní kí bàbá mi ọmọ àrùsà márùtìṣẹ́ Olúbàdàn ilẹ̀ Ìbàdàn tuntun ká àbí èsì.